a pé ẹ kú pé o Olódùmarè tó mú wa rí àjọ̀dún ọdún èyí ló mú wa rí ti ẹ̀mí. Inú mi dùn gbà pé a rí irú àsìkò báyìí gẹ́gẹ́ bí kábíyèsí wa ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ojúṣe àwọn ọba òun ni láti mójútó àṣà ìṣe gbogbo nǹkan tá a ní nílẹ̀ Yorùbá. Lára rẹ̀ ní ọ̀kan lára rẹ̀ nírú oríkì tá à ń sọ yìí gbogbo nǹkan ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ọba tó bá ti jẹ́ pé ó mọ̀ pé Yorùbá lòun ọba tó bá jẹ́ pé ó mọ̀ pé ojúlówó ọmọ Yorùbá lòun kò gbọdọ̀ ta ìṣe àṣà àti gbogbo nǹkan tá a ní nílẹ̀ Yorùbá nù torí nǹkan tó lè fún wa ní ìdánimọ̀ tí a fi lè dánimọ̀ yìí pé Yorùbá ni wá òun ni nǹkan tá à ń ṣe yìí. Ṣé wá rí oríkì nínú gbogbo àṣà tá a ní nílẹ̀ Yorùbá kò sí àwọn ẹ̀yà míì tó tún ní oríkì bíi tiwa. Orúkọ tá à ń jẹ́ gbogbo ẹ̀ ló nítumọ̀. Oríkì ní í sọ ìwà ìdílé tí ẹnìkọ̀ọ̀kan ń wù. Oríkì ní í sọ bóyá tagotabo ni ìdílé téèyàn ti wá, bóyá olówó ni wọ́n, bóyá olòṣì ni wọ́n. Oríkì ìní máa ń júwe gbogbo nǹkan wọ̀nyí fún wa. Tí ọmọ kì í bá sọ máa lò nígbà tí ọmọ bá ń ṣekún tí ìyá rẹ̀ bá ń kí oríkì rẹ̀ yóò sì dákẹ́ ẹkún. Kò sẹ́ni tá a kí oríkì rẹ̀ torí rẹ̀ ò ní wú. Nǹkan tá a ní tó jẹ́ pé àwọn ẹ̀yà míì kò sí ẹ̀yà míì tó tó ní. Àwa la lórúkọ tó nítumọ̀ jù nílẹ̀ Yorùbá. Orúkọ àwọn òyìnbó lè jẹ́ wood, òyìnbó lè jẹ́ stone, òkúta. Ṣùgbọ́n àwa kì í sábà sọ ọmọ lórúkọ tí ò nítumọ̀ wa ní ilé ni àwò ká tó sọmọ lórúkọ. Oríkì orílẹ̀ táǹkì ó jẹ́ ká mọ ibi tí ìran wa ti ṣẹ̀ wá, ó sì jẹ́ ká mọ irúwà tí àwọn baba ńlá wa ti hù. Láti máa ṣe ìdíje àti fún àgbéga nǹkan wọ̀nyí lọ́dọọdún ó ṣe pàtàkì. A láti dúpẹ́ fún ọba Adékúnlé tí ó ronú láti máa ṣe irú èyí. Nítorí náà àdúpẹ́ ó sì jẹ́ ìpèníjà fún gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan ìdílé tó jẹ́ nǹkan ìlú yín kẹ́ ẹ mú ní ọ̀kúnkúndùn kẹ́ ẹ máa ta wọ́n jí. Ojúṣe tí a fi ọba sí ipò sí nìyí. Gbogbo àwọn ọba tó bá jọba ilẹ̀ Yorùbá ó gbọ́dọ̀ lè máa ṣe nǹkan àwọn alálẹ̀ ìlú rẹ̀. Eléyìí ni ó mú kí òun pàpà kó lè rí ìbámọ́ jú kí ìbà kó lè bà mọ́ ṣẹ. Nítorí náà a dúpẹ́ púpọ̀ pé a ní àǹfààní láti tún ṣe irú eléyìí lọ́dún nì. A sì gbàdúrà fún ẹ̀mí gígùn àti ìlọsíwájú ìlú Ìbà fún ọba Adékúnlé àti gbogbo ìlú yìí. Eku máa ké bí eku, ẹja máa ké bí ẹja, yóò rọ kẹ́ ẹ lé, yóò rọ gbòòrò ìlú, yóò rọ gbogbo wa lọ́rùn. Àdúpẹ́ ṣe. Aṣọ òrìṣà lọ́nà ọ̀rọ̀, aṣọ òrìṣà lọ́nà ọ̀rọ̀.